bàbá David bo ní ògbérá lẹ́kọ̀ọ́ dìde ọdún ẹ̀ lóde. ọdún ẹ̀ lóde o ọdún ẹ̀ lóde. ọdún ẹ̀ lóde o ọdún ẹ̀ lóde. alátàndá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó mú jọ ọdún ẹ̀ lóde. ọdún ẹ̀ lóde o ọdún ẹ̀ lóde. ọdún ẹ̀ ní o ọdún ẹ̀ lóde o ọdún ẹ̀ lóde. bẹ́ẹ̀ni o alátàndá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó mú jọ ọdún ẹ̀ lóde. adé ọdún àtàndá o triple m ní ògbérá lẹ́kọ̀ọ́ dìde bọ́dún ẹ̀ lóde. orí ọdọọdún ní sákórí ọdọọdún lérú wàwà. ọdún òní dé abẹ́kẹ́mọ́ lọ́dún òní dé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. orí òjòjò ní sowó kọ́mọ́lé nájà kókókó nkókókó lárọ́ tá lé. jìbùwé mo ló mọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sùnra tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. bó o bá gbọ́ pé ta ló rán mi wá ọ̀rẹ́ dáadáa ọ̀rẹ́ tímọ́tímọ́ Taofik Babájídé Ọládòsù ACA from Cardiff UK aláṣẹ iléeṣẹ́ Taoland Intent Property Solutions home and abroad. olóògbémi débi ó ní kí ó jí ìgajìgò bí ẹlẹ́gbẹ̀rin ọ̀kẹ́ bóyá sí jẹ́mi ní òtẹ́ mi ni. ọmọ wọn nílé Olúyọ̀lé o Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú Òjó ìlú Ògúnmọ́lá olódògún kẹ̀ríkẹ̀rí lójú ogun ni ó wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. orí àgbàlá Ògúnmọ́lá òjòkó bá bẹ́ lómi ìlú àgbàlá Ògúnmọ́lá ó tó kòkó sáré. ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Látòsàrí Ọ̀nà Kakanfò. Adéolú Àtàndá o ọmọ àjòrò sùn ọmọ àjẹgbéyọ ọmọ fi ìkara ń fọ́rin mu nílé Olúyọ̀lé nílé Olúyọ̀lé. ọmọ májàmájà tó fi kára wájú lẹ́rú. àgbò dúdú ni bàbá yín fi ń bọ̀ sábàrí ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bọ̀ lógun. ọmọ arọ́lú owó ilé ọmọ afẹ́kùn kékeré sì mọ́ délé ọkọ. ọmọ àjòrò sùn ọmọ àjẹgbéyọ ọmọ fi ìkara ń fọ́rin mu. ẹlẹ́yẹlé lomi tẹ̀rù tọmọ láyé pọ́ mu. àṣèdìrẹ́ lomi àmúbuwẹ́ nílẹ̀ Ìbàdàn. ọmọ àgbọn sásà ogun mọ̀mọ́ sá o. ọmọ àgbọ̀ yàyà ogun mọ̀yà ebi nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀sọ́ gbé mo rẹ̀yìn ọ̀run yà á súnké sí. n ò rí nílé bàbá tó bí ọlọ́mọ. bẹ́ẹ̀ bá mèrè wọn ẹ ò lè má wà dá wọn. bẹ́ẹ̀ bá má wà dá wọn ẹ ò lè má yín ní ike. bẹ́ẹ̀ bá má yín ní ike ẹ ò lè má yín ní ìpadà láéláé. ebi nílé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ arọ́lú owó Adéolú Àtàndá mo ní o mọ̀ ń gbọ́ mi ní gbèjègbèjè bọ́dún ẹ̀ lóde. orí òjòjò ní sowó kọ́mọ́lé nájà kókókó lárọ́ tá lé. alọ́mọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sùnra tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. ó wá ní wọ́n kí sàkẹ́yìn aṣọ ó níjẹ gúngún kẹ́yìn ẹran. ó mọ bẹ ní ìran ọbẹ níbẹ̀ sùnra tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. kò ní já ṣe mọ́ òye kò mọ̀ ní já ṣe mọ́ òwà. ó sọdún